ṣe fi rọ́nà gbégbá. Jẹ́ kí iríṣẹ́ ajé ṣe o. Má kọjá mi olùgbàlà. Ṣe rere fún mi lèní. Rí bá ti ṣe fi rọ́nà gbégbá. Jẹ́ kí iríṣẹ́ ajé ṣe o. Ibi iṣẹ́ mi ni mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o. Ibi iṣẹ́ mi ni mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Padà lẹ́yìn mi o, Èṣù. Mi ò bá ẹ lọ́rọ̀. Mi ò bá ẹ lọ́rọ̀. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Padà lẹ́yìn mi o, Èṣù. Mi ò bá ẹ lọ́rọ̀. Mi ò bá ẹ lọ́rọ̀. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Kọjá mi olùgbàlà. Ṣe fún mi lèní. Rí bá ti ṣe fi rọ́nà gbégbá. Jẹ́ kí iríṣẹ́ ajé ṣe o. Iná náà ò lè gbóná tewétewé, ìran àwọn èsì ò lè gbóná tegbòtegbò, ìran àwọn atari ò gbọ́dọ̀ gbóná tòun ti èpo. Iye rè pé ṣe gbóná tó kò ní gbóná tòun ti èsì rẹ̀, èèwọ̀ ni. Ẹja ò lè gbénú omi fọ́jú láyé. Ebi ò ní poyún inú títí kó jẹ̀dọ̀ ìyá ẹ̀, èèwọ̀ ni. Oyún inú ègbénú ẹ̀jẹ̀ fọ́jú, èèwọ̀ ni. Bínú ṣe kéré tó ìfààyè gbọmọ ni. Fúlẹ́ńgé àkàrà ò dágbára nílẹ́yìn èrè. Gbogbo kọ́ńtàdígbọ́n, gbogbo korofìsàn là ń bá pa á. Kò lè túnú lára Olúwa ọba. Bẹ́ẹ̀ ajé ògúngún nísọ̀. Ajé ọ̀gẹ́rẹ́rẹ́ onísọ̀ tí wọ́n ń pè lónísọ̀ bùjí. Ọ̀dọ̀ mi ni ọmọ bọ̀ wá fọ̀yà kàn mí, wá fọwọ́ kàn mí. Mọ́ lọ síbi kankan. Elédùmarè aláfọ̀ṣẹ ìdè alágbádá aná Jèhófà ń lóko rẹ̀ mú yìn ọ́ láàárọ̀ yìí o. Ó gbé ọ̀gá, èmi gbé ọ̀ka wájú mi. Èmi ti gbé Olúwa ka iwájú mi láàárọ̀ tòní. Ẹni tó ń bẹ pẹ̀lú mi ju ẹni tí ń gbénu ayé lọ. Èmi ti gbé Olúwa ka iwájú mi, ẹni tó rán mi níṣẹ́ kò jọ̀wọ́ èmi nìkan sí. Ẹ ń bẹ pẹ̀lú mi bí akọni ẹlẹ́rù. Bí kì í bá wá ṣe Olúwa tó ti wà ní ìhà tí a ní, kí ni àwa ìbá máa wí ná? Ajé mò ń pè ẹ́ wá dá mi lóhùn. Jẹ́ ká jọ máa gbé. Ọ̀gbọ́n bí Káyọ̀dé Fáṣọlá. Ajé wá dúró tì mí lọ́nà sí ní kọ̀ọ̀kan. Ṣé skóòpù ajé? Ajé mọ̀ lọ bì kankan mọ́ ọ̀dọ̀ mi ni o kọ́wọ́ tì. Ìwọ ló ná ọba tí ò ládé lórí mọ́, ajé mọ̀ náà èmi ti ṣẹbọ ànímọ́ rẹ o. Ìwọ ló ná olówó tí ò rájé lò mọ́, ajé mọ̀ náà mo ti ṣẹbọ ànímọ́ rẹ. Ẹjọ́ ayé dákẹ́ lọ́kànrin kése. Ọ̀sán ńlá díẹ̀ jẹ́ òru ni mò ń múná bá wọn fò. Àtẹ́lẹwọ́ ìrójú paná, àtẹ́lẹsẹ̀ bá wọn rójú pànà. Ọrọ̀ agogo ni kì í rójú gbewé, ìtàkùn ẹrẹ́sẹ̀ láṣẹ pẹ́pẹ́yẹ. Ìtàkùn rẹ́sẹ̀ wálẹ̀, òrìṣà ò lè láṣẹ pẹ́pẹ́yẹ. Bíjàpá bá ṣu àsìfàyà rẹ̀ kó. Ìṣẹ́jú ewúrẹ́ báyìí ni wọ́n fi fọmọ rẹ̀ rúbọ. Ìṣègùn àgùntàn báyìí ni wọ́n fi mọ́mọ rẹ̀ lọ́tà lọ́jà. Ọjọ́ tọmọdé bá wọ́yín ní rọ́yín, àgàdàǹgídí lọ tí àwọn àgbàlagbà. Ọwọ́ ọmọdé ò ní kági apá, ọwọ́ àgbàlagbà náà ò ní kági òsì. Ọwọ́ ọmọ eke ò ní kági apá, àyọ́ ọmọ dóòyì kọ́ ní rìn. Ọjọ́ tọmọdé bá wá mutí nípa, ìjọ́ ta bá gbẹ́lẹ̀ fẹ́ èbújọ́ náà láàbò.
ìràwọ̀ ìbá wọn dájọ́ ọ̀lẹ̀ kó sùn náà. ajé bí mo bá sùn. ijó àkùkọ bá ké láyé ijọ́ náà làwọn ẹgbẹ́ rẹ̀ bá ké. ijó àkùkọ bá ké tiẹ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ á sì bá ké. bódìdẹrẹ́ náà bá bẹ̀rẹ̀ sí ní ké tiẹ̀ ní mẹ̀yà àwọn ẹgbẹ́ rẹ̀ bá ké ni. ṣùgbọ́n jọ kówó bá gbòde ẹyẹkẹ́yẹ ọ̀gbọ́dọ̀ hánjọ́ náà ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kówó ẹyẹ agbọ̀nkúbèlè jà. Igba ọ̀fàfà ní kéní jù ṣùgbọ́n ohun ẹyọ kan rẹ̀ láyé gbọ́. Ohun ẹyọ kan rẹ̀ náà ló ń gbọ́ ìmọ̀wùlẹ̀ wá da rédíò rẹ̀ láàmú lọ́bì kankan mọ́. Igba ọ̀fàfà ní kéní jù ń gbà kan. Igba ọ̀fàfà ní ọmọ kéní jù ṣùgbọ́n ohun ẹyọ kan ẹyẹ láyé ọmọ gbọ́. Ẹyọ kan rẹ̀ náà ló ń gbọ́ ẹ máa gbọ́ mi sí rè. Ìjì olè jà láyé kó gbọ́mọ lọ. Atẹ́gùn ò ní fẹ́ títí kó lọ gbọ́mọ ó dó. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi wọ̀nyí ẹ pẹ́ bí ewé àpẹ́ ẹ dára lẹ́wà bí ewé ọ̀sìn o. Ikú òjijì ò sì ní pa yín lágbára Elédùmarè. Ojú ò lè pọ́n kọjá kókókó ẹ̀là lẹ̀kẹ̀ ò lè gbọ́kùndùó. Ọ̀sán gan ò lè pọ́n kọjá ganringanrin irọ́ ni. Ibi ẹ̀ka alẹ́ lẹ̀ka àrọ̀ ń bọ̀ àjíire bíṣọ́ àlàáfíà mo bá yín láàárọ̀ yìí. Orí adífá ni a gbọ́dọ̀ fi wórí adẹ́mu irọ́ ni. Ewé ìgbà kọjọ ti gbà. Ọ̀tọ̀ nígbà ọ̀tọ̀ nígbà ọ̀tọ̀ nígbà ọ̀tọ̀ ń tọ́lú ọ̀tọ̀ ń tọ̀lú ọ̀tọ̀ ń tọ̀lú wò. Mo kí dáadáa láàárọ̀ mo kí n sí morún tẹ́lú mo kí n sí mọ̀sí àkárùbà mo kí n sí wọn ràn níbi tí wọ́n pójú mọ́ rẹ gbé wọn wálé ayé o. Mo kí n tẹ̀ṣọ́ mo kí n tológun. A kó àfọmọ́nìyàn ṣe àkókò lè dá tí gbogbo wa ń bá kiri. Orí òkèlè ọ̀sà lè pọ́n àní ṣe lásán láṣẹ Elédùmarè àní dákó bàtà fẹ́ gbẹ́ bá a bá ṣe ń lù yọmọ ọdún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ ẹ̀bẹ̀ bá ṣe ń wu ẹ̀ mọ̀ rí tu ẹ̀ ní mẹ́rí o láṣẹ Elédùmarè níjọ́ wọn bí yín wọ́n fọṣẹ wẹ̀yìn gbogbo ohun tí mo wú ìkọ́ṣẹ́ mọ́ yín lá o níjọ́ wọn bí yín wọ́n fi kànkàn wẹ̀yìn kọ́ mọ́ kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n àwúyárè ìwú tiẹ̀ kọ́ mọ́ ṣẹ gbogbo tí mo wí láàárọ̀ ìkárọ̀ ọ̀rọ̀ mọ́. Emmanuel Ìbíkúnlé ni mò ń jẹ́ ọmọ burú ọ̀kan là á bí Emmanuel Ìbíkúnlé tí rí bíi náà lírí gbò làbí náà rò agbẹ́dẹ̀gbẹ́yọ̀ akọ́gi tí ò ní bá wọn ṣoje ọkùnrin tó ki pọ́pọ́ bíi èéfín súyà ọba wò rí ó rí pé mo rí jọ́gọ́dọ́ bí ọbẹ̀ àwọn tápà ẹ̀ ń bá wá lówó òtẹ́rù ìwọ̀nba tí ó fi tan náà lé rẹ̀ lásán ló mú dání ni torí bọ́ bá wò mí ó rí pé mo fúyẹ́ ṣùgbọ́n bọ́ bá tún gbé mi ó rí pé mo lọ́ọ̀rìn pínpín. Egúnnugún lẹ́rí tẹ̀ ń dáṣà gbákuru yẹ àkàlàmàgbò lẹ́rí tẹ̀ ń dáṣà bàgẹ̀bàgẹ̀ ọmọ aláré ti dé ẹjọ́ ọmọ aláré ó máa ṣeré lọ o ọmọ elédè tún ti dé ẹjọ́ máa wí ìṣó àsọdùn kọ́ ètò ìbọ̀lì kọ́ Ọlọ́run fáwọn ẹnìkan ṣe jà àwọn ẹnìkan lọ àkàrà òǹpà ló kájú ẹ̀kọ́ gìrì ká mú yangan sán yangan iní dá yangan lá olóògùn ló lè ṣọkọ àbíkú òṣónú ló lè ṣọkọ alábẹ̀bẹ̀ ọba wa jẹ́ tóní bùnbú èrò wa ilé bá wọn búgi ọwọ́ wé béégún bá ń lé mi tí n bá ń sáré ẹ̀rù ìjà ò bà mí o béégún bá ń lé mi tí n bá ń mẹ́wọ́ tí n bá ń sáré lọ́kì ẹ̀rù ìjà kọ́ ni mò ń bà mí káwo mọ̀ bá a ya lójú àwọn obìnrin àtẹ̀yìntọ́ yìí ni o ṣùgbọ́n báwo bá wá ya lórí eégún ọ̀rẹ́ bọ́rẹ̀ ọ̀rà bọ́rà ànàmú ń tọ̀gà. torítorí là ń jẹṣu ìlú kánnánkánbù lókù láhéré ara eré náà ti jẹ ìbùlá jẹrun ebi adépo ṣùgbọ́n èmi mọ̀ pé bí èèpagún dọjọ́ alẹ́ ẹ̀ ní mọ́ tí ń jẹ́bi lọ́ọ̀dẹ̀ tẹ́ tí ń gbọ́ mi yìí agbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún ẹ̀ ní faragbàrúwẹ̀ ogun mọ́ sunkún mọ́ ó mú mọ́ra ní o irú eléyìí ọ̀sẹ̀lẹ̀ rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní sọ́dọ̀ àwọn tó kù wọ́n lẹ̀ mọ́ lọ ohun burúkú bẹ́ẹ̀ ò ní fọ̀ sí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí. Iná gáàsì a máa jó èèyàn a máa kú rẹpẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ra àwọn calamine lotion àtàwọn nǹkan kan yóò kú rẹpẹ̀ lára èèyàn gbàgbé rẹ̀ bí iná stove bá jó èèyàn bẹ́ẹ̀ yẹn bá wá àwọn òrí nǹkan kan yóò kú rẹpẹ̀ mọ́ èèyàn la iná tí è tán lára tó jẹ́ pé dọjọ́ alẹ́ dọjọ́ ọkú ni ọmọ jó èèyàn fìfìfì iná ọmọ ni iná ọmọ ò ní jó iná ọmọ rárá iná ọmọ ò ní jó yín lọ́ọ̀dẹ̀ tẹ́tẹ́ ń gbọ́ mi gbogbo abiyamọ ayé. bí èèyàn bá wo gbogbo wàhálà tí abiyamọ ń ṣe ń jọ òkúnlẹ̀ níjọ́ tó abiyamọ ń fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ pé bóun ọba lọ kóun ó lọ kọ́ mọ́ ó lè wáyé kò ní ní kábíamọ ọmọ jèrè ọmọ rẹ̀ gbogbo ẹ̀ ń bá wá ní kábíamọ ọmọ jèrè ọmọ rẹ̀ àwa ò ní ṣépè o ṣùgbọ́n rú wọn náà mọ̀ ṣe wọ́n mọ̀ fọwọ́ ara wọn tún dànù.
ara ìjìdé ni wọ́n tẹ ìkòkò ní fani òfin gbọ́dọ̀ bá wọn jẹran kàsì. Ládi lónígbàjámọ̀ ẹran. Ládi yẹn fọwọ́ tiẹ̀ gbolẹ̀ lásán òòjọ́ tí Ládi bá fọwọ́ rẹ̀ gbolẹ̀ ẹran ní fi jẹ ẹ lọ́ọ́ béèrè wò. Emmanuel Ìbíkúnlé èmi lò dégbòdewé òde bíi ìjàdẹ́kùn mo dé bí ogun mo dé fún ìbọn èmi lò kò jẹ̀gbọ́n tí tẹnu ìbọn jò wàràwàràwàràwàrà. orí èrè ajá fẹ́rẹ̀. ẹ̀dá mi tèmi ni ó bá mi ṣe. àwíṣẹ àfọ̀gbóhùn. mi ò ní ṣàbámọ̀ láyé. àwíṣẹ àmì. ọmọ wọmọ Ìbíkúnlé bí mo ṣe mọ́lẹ̀ rókoṣo bí ojú ọmọ tuntun ọ̀rí bí mo pọ́n bí ọ̀lẹ̀ àwẹ̀ orí YouTube lọ́ọ̀tì lọ́mọ wọmọ Ìbíkúnlé bẹ́lẹ́dùmarè ṣe ń fi mí dára fún gbogbo àgbáyé lọ́ọ́lọ́ọ́ báyìí àrònìgbórí atẹ́gùn àníná lọ́fun alóyin lóhùn rèé o adira ìtòbí ẹni dira àyàwó awo ló mọ̀ tẹ́ ìdágẹ́dẹ́ gúdù iná tí bá wọn dá lẹ́gbọ̀rọ̀ níbi tí wọ́n gbé ṣági lábàrá títí ṣẹ̀jẹ̀. Emmanuel ló ń kí yín ọmọ Ìbíkúnlé ló ń ṣe yín pẹ̀lẹ́ eléré ọba àpèjánu ọmọ mo kí yín dáadáa ẹ kó àmójúbà mi lórí ètò Ise Ya tòní Ise Ya náà lètò lórí ìkànnì 32 FM a kó àfẹ̀rẹ̀ mọ́jú tó tún là àlàálẹ̀ là ń kú Elédùmarè ní jẹ́ aláràárọ̀ torí bẹ́ẹ̀ yẹn bá ti sùn èèyàn yàtọ̀ sókú mọ́ àmọ́ tí ń lọ mọ́ ṣùgbọ́n Ọlọ́run ní jí wa Ọlọ́run náà ní í ṣe bẹ́ẹ̀. ràn mí lọ́wọ́ Elédùmarè ọba tí pé kó yẹ mí. akúdi arìndí òǹbẹ̀rẹ̀ dídì lọ́gànjọ́ òru àkóbalẹ̀ fi gbogbo ara kígberoro tára ké wọlé ẹ̀ ní bá wọn kígberó lọ́dẹ̀tẹ̀ tí ń gbọ́ mi láàárọ̀ yìí ń ṣe mí bí àdúrà láàárọ̀ yìí. àtẹ̀wò lára kó sí fámìlì rárá o ọba tó láyé má jẹ́ kí mo ṣì lá. bọ́ bá kọ̀la sì tún kọ̀la ẹnu báyìí làtẹ́lẹsẹ̀ fi bá wọn pàkọ́ ojú ọ̀nà ojú iwájú ipa wọn ò tẹ̀yìn bá wọn pàgbín ibi tí ń bẹ ń wájú ẹ̀ ní lè bá aburú tí ń bẹ lẹ́yìn náà ò ní lè yín bà lágbára Elédùmarè. gbogbo alárìíbá ti ṣe lónìí o àárọ̀ náà gbégbà àní bọ́mọ aráyé fọwọ́ tì í àní sì wọ́n wáyé lásán agbáyé ṣe rere láàmọ́ jẹ́ agbára Ọlọ́run. mo kí yín dáadáa láàárọ̀ mo kí yín dáadáa mo kí yín mo yìn yín bí ìgbọ́n gbàùgbàù gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè mí bẹ́ẹ̀ ṣe ń pè mí gbèjégbèjọ mò ń jẹ́ ẹ̀ta ń táwé jíǹtọ̀gbẹ̀rẹ̀ ọ̀kan òkú tó ló fi dán ni mò ń jẹ́ gbèje mò ń jẹ́ gbẹ̀jọ mò jẹ́ tẹ gbẹ̀ndínlógún pé kí ọ̀n mìlá. lọ́kì ìlàmójú ẹ̀rọ fún sáà tá a wà yìí wọ́n ní ọmọ tokinní ọ̀hún papọ̀ fún wa àwọn ọmọ mi ń bẹ ní àyìn ìfẹ́ olúwa ń bẹ ní èmi tọ́pẹ́ wà ní àyìn àwọn kò tó tààrọ̀ inú Ọlọ́run fún yín mọ́ o. jẹ́ ń gbẹ́kẹ̀dẹ̀ àti polówó ọjà bí ẹyọ kan àbí méjì Iceman mò ń wọ̀ ń bẹ̀ ń ó jèrè ọ̀là àlùbáríkà ti darapọ̀ mọ́ mi lójú òpó YouTube wọ́n ń lọ wá gbogbo ara ni mo fi ń padà bọ̀ ń bẹ lára mi bíi talangànà kọ́ o nígbà ń bá padà dé gbogbo inú ètò gbogbo àmọ́ yà sí wọ́n yà á bẹ̀ láàárọ̀ yìí ẹ gbádùn rẹ̀ dọ́ba ẹ kú kalẹ̀. Uncle Dentist, wetin be cavities and how Colgate take dey protect my teeth from cavities? Shey dey use comfort? No dear, na hole for teeth dey cause most tooth pain wey be cavity. But if you use Colgate Maximum Cavity Protection take brush every day, the confirmed formula go help keep natural calcium inside our teeth wey go protect them from tooth decay. Time don reach to upgrade to the world's most chosen toothpaste, Colgate, because Colgate locks calcium in. Yes, cavities out! The Nigerian Dental Association, they recommend Colgate.
living the life cause I get Tizeti. Yes, sir. Nigeria's most affordable internet service provider, Tizeti Network Limited, is now live in Ibadan. Oh yes, Ibadan residents can now enjoy our truly unlimited internet service too. Tizeti prides itself on providing the lowest cost of unlimited internet access. You can now browse, stream, and game 24/7 at an amazing speed and with an uncapped data plan. What more? There is an unbelievable promo for all Ibadan residents. Simply pay 2,222 naira in place of 59,500 naira for installation and enjoy a 1-month subscription. Visit wifi.com.ng/OYO to sign up or call 090-8749-3040 or send email to internet@wifi.com.ng to get started now. Offer valid till 22/02/2022. Unlimited internet or Yolowa. Délé, kí ló fariwo lé àwọn dada? Dada ló dákú látàárọ̀. Kí ló mú? Ọ̀kan lára àwọn gbàrọ̀ gudu bẹ́ńtọ́gì tó lùgbòrò pa ló mú sọ́wọ́ tí wọ́n fi wọ́n lẹ̀. Géèmù tó ti ń tòbọ̀ láti bí ọ̀sẹ̀ méjì ló tan green kí wọ́n sanwó fún ni wọ́n bá ní wọ́n tún jẹ gbèsè. Orí mi o. Gbogbo owó tó wà nínú àkáǹtì rẹ̀ ó ní wọ́n tún fà lọ. Àfi bí idán. Pága mo sì kéékèèké mo yán. Kó a máa gbọ́pẹ́ lórí àbẹ̀t. Ibi tèmi àtọkọ mi ti ń tayò tá sì ń gba owó wa lójú ọgán. Ọjọ́ wo lẹ bẹ́mi àti ẹ̀ parí ìjà gbẹ̀yìn lórí ọ̀rọ̀ pé owó oṣù wa ò gbọ́ bùkátà wa mọ́. Bàbá tún tayò kan péré bá tún bayò jẹ́ 10% iye tó yẹ ká jẹ gan ni àbẹ̀t tún san padà fún wa. Bí akúrẹ́ padà dá ọ̀bá fẹ́ wá kún yányán kó wá kàn sí mi kí n lè mú dọ́dọ̀ àwọn àwa bẹ́ẹ̀. Abẹ́ẹ̀ tí wà ní Liberty Junction lókè Àdó nìbàdàn tàbí ẹni tó bá fẹ́ di agent wọn kó kàn sí wọn lójú òpó ayélujára www.abetng.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08061939663. Kódà wọ́n tún san bonus fáwọn tó jẹ́ oníbàárà wọn. Wo èmi ò lẹ́mìí àròyé o, jẹ́ kí n dákẹ́ náà jàre. Àwa bẹ́ẹ̀ ta kò gbowó lẹ́sẹ̀kẹsẹ̀ torí pé bẹ́ẹ̀ tí gangan ni. ẹ̀yin tèmi báwo ni o ṣe wá. bá a ṣe ń bojú wẹ̀yìn tá à ń rí yín ló ń wú wa lórí ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa fi ń dẹmọ fakọsí milẹ̀ngbẹ̀ dábìrà ìtẹ̀lé àti àròtì yín lójúpọ̀ ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lọ́pàá ìtẹ̀síwájú wa ẹ̀yin tí a lórí Facebook àrí yín ẹ̀ dúró re ẹ̀yin tí Instagram ẹ gbáyì lórí Twitter ẹ wálẹ̀ ẹ̀yin tí YouTube ẹ fòró wíwà ń bẹ̀ ẹ̀yin ṣeyebíye sí wa kílẹ̀ yín tẹ̀ ń gbé gànà wòrán dúró dè ẹ darapọ̀ mọ́ wa láwọn ojúpọ̀ ayélujára wa gbogbo pẹ̀lú 32FM 949 Ìbàdàn 32FM 949 Ìbàdàn àdúpẹ́ o iyì yín pọ̀ lọ́dọ̀ wa bí iyanrìn òkun ó pọ̀ yẹ́yẹ́. àṣọpọ̀ tó yìí. 32FM 94.9 ìkànnì tẹ́gbẹ̀ ń jí sòrò ẹ̀. kọrin mo ṣe bàgbà ẹ jẹ́ ń pẹ́ láyé. olóhùn padà wá. ẹ lọ́ máa wò mí ketekete lórí ìkànnì ayélujára YouTube 32FM 949 Ìbàdàn. ọ̀ láǹfààní àti máa wò wá ń bẹ̀ ketekete.
anáwó lé mọ́nìjà òyìnbó ní rẹ́kọ́dù àgbọ̀nbà lọ́mọ pa ó. ẹlẹ́kọ̀ọ́ tó dé orin òwe orin òwe ẹlẹ́kọ̀ọ́ tó dé orin òwe anímọ̀dí àlọ́ ìgò àrí láfún wọn. pàkúté tó bá balọ̀ dìdò agbálógo kan tó mú wá sílé. ẹ̀dá tó retí àti ìdúrà kan ebi omi lọ́mọ gúdí ó dá fún wọn. pàkúté tó bá balọ̀ dìdò. wọ́n dò ìkápá ọwọ́ òkápá wọ́n dò ìkẹsẹ̀ ọwọ́ òkẹsẹ̀ wọ́n dò ìkápọ́nga kò ṣe é wí jí. àbíyé wọn ló fẹ́ gbọ́dọ̀ di sùúrù. dábọ̀rọ̀ wọ́rọ̀ ẹnu àìlá ló pin jí ó. ǹjẹ́ lè dúró báyé. bọ́lá nu àìlá ló pin jí ó. ǹjẹ́ lè dúró báyé. ǹjẹ́ ju gómi yóò wọlé o. wọ́n kì í mọ bí wọn ò ṣe wá. bẹ́ẹ̀ ni ó ṣe ra sẹ́bi ìṣó. sọ fún wọn pàkúté tó fẹ́ balọ̀ dìlù. agbẹ́lóko kò sókè wá sílé. yóò pẹ́ lóko ẹni tó fẹ́ wò ṣẹ́jú akànnì yóò pẹ́ létí omi. ìdí ọjọ́ òrùlẹ̀ nígbà. 32 FM tún ṣe bí ṣe é ṣe lálẹ́ àná. pàkúté tó holding the whole of Ibadan to a standstill látàgò mẹ́wàá alẹ́ àná dago 12. gbogbo àgbáyé wọ́n pay attention wọ́n gbé nẹ́tíwọ̀kì wọ́n sọ kalẹ̀ sí 32 FM nígbà wọ́n gbọ́ tí TNT bẹ̀rẹ̀. mi ò mọ̀ pé ẹ̀yìn Ìbàdàn náà tún ìwọ lọ́hùn dago 12 gbogbo àwọn ìyá nǹkan kan wọ́n sì tún pé ìwọlé mu lẹ́yìn ìyá ẹ̀ ìsùn náà. a bá ń sọ̀rọ̀ nípa pé ká wà creative kéèyàn wà dynamic pẹ̀lú content ẹ mọ̀ tọ́ 32 FM lẹ́yìn ni à ń wò pé nú àwọn nǹkan wo la tún lè másìkò yìí àwọn nǹkan wo la tún lè fi dá yín lára yá ṣe mo wí fún yín láti bẹ̀rẹ̀ ọdún ìpá àwọn aláṣẹ ti ní a fi ń lọ́kàn balẹ̀ pé gbogbo àwọn ètò tẹ́ ẹ̀ tún mọ́ gbádùn nǹkan nìyí ẹ̀ tún gbádùn wa dọ́ba sí ni díẹ̀ lásán ní tẹ́ ẹ rí lálẹ́ àná tẹ́ ẹ rí tẹ̀ ń wí pé eléyìí tún kàárù àwọn gbogbo àwọn tó tún kà sí àràbíjú àtúró tún ń bọ̀ lẹ́yìn tí ń wọ́ turuturu. Yínká TNT náà darapọ̀ mọ́kọ̀ tẹ̀síwájú ìlànà first time ẹ gbóhùn rẹ̀ lórí rédíò àkọ́kọ́ kò sí rédíò kankan tó bá ṣe prógráàmù rí àwa fìtàn rẹ̀ balẹ̀. dynamism náà lẹ́ ń rí wọn professionalism lẹ́ ń rí wọn pé kéèyàn máa ronú ingenuity lẹ́ ń rí yẹn pé kéèyàn máa láròjinlẹ̀ pé agbọ́n wo la tún lè mú dimension wo la tún lè mú wọnú rédíò tí gbogbo yóò sì kú mọ̀ bí ìdodo ẹ̀fọn 32 FM mọ́ ló dáwọ́lànzó gbogbo àwọn rédíò yòókù náà ti gbà fọ́gà wọn. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbàgbọ́ pé àwọn tó bá múbọn dání tí wọ́n gbé sí èèyàn lórí àbáwọn tí wọ́n jẹ́ àbáwọn tó bá jágbe nípa àwọn nìkan lápá àyàn. ṣùgbọ́n àìmọye àwọn apààyàn tí ò múbọn lọ lónìí. oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà pààyàn ẹlòmíì lè mọ́ fìbọn pààyàn ó lè mọ́ fi gbogbo agbára tó ní fi pààyàn ṣùgbọ́n ẹnu yìí mi ò lọ́wọ́ sí kú ẹ o ó lẹ́tún ṣe é pààyàn àròkù eléèlé gbogbo bí ẹ ti fẹ́ nu ròdé gbogbo bí ẹ ti fẹ́ nu pin dé ńkọ́ ó lẹ́tún ṣe é pààyàn èmi ò lọ́wọ́ nù kú rẹ ṣùgbọ́n gbogbo bí ẹ ti fẹ́ nu ròdé ńkọ́ àròkù eléèlé. lórí ètò láàárọ̀ yìí wọ́n jẹ́sẹ̀ ọ̀hún fẹ́rẹ́ ń jógi nítorí wọ́n ti ra 30 ìṣẹ́jú nu gbogbo tí màá lò lórí ètò láàárọ̀ yìí àjẹ́ pé bá ti ń di láago 10 àbọ̀ lèmi àti yín ọmọ tàtà pínṣẹ̀ wọ́n mọ̀ di fún yín bò mí wọ́n dọ̀sán.
bẹ̀ kì í sórí ètò ìwúlò tí orin ni mo tún wà ẹ máa gbọ́ kí ni. Bọ̀dá wọn náà tún dé. Bàbá mi gbórin tuntun bàtà ìyá àkàndé bàbá mọ̀dínà tún gbére dé. Ẹ káàbọ̀. Gbogbo bẹ́ńkọ́ ni mò ń lọ gbogbo bẹ́ńkọ́ mò ń lọ láàárọ̀ yìí gbogbo bí tẹ́ fẹ́ mọ̀ tì mí sí mi ò lọ bẹ̀ láàárọ̀ yìí. Ewúrẹ́ láàárọ̀ kùtùkùtù. Àwọn orin kan wà tí Fatai Olówónyọ̀ sì ṣe tó jẹ́ pé bí èèyàn bá ń gbọ́ àwọn orin fàájì ńlá gbáà ni tí ò lè búnú rárá o ṣùgbọ́n kàn jẹ́ pé àwọn tó jẹ́ ìbú yẹn lọ gbajúgbajà jù ni. Àròjù owó ṣẹ̀ṣọ́ lórin bàtà yìí o èèyàn tó bá rojú owó lè pè mí lélẹ́rẹ́. Mo ti kígbe níwọ̀n mo mẹ́wọ̀n gbé. Àwọn elégbè tó ń bẹ lẹ́yìn mi ọ̀gá ni wọ́n jẹ́. Àwa náà kọ́ Ọlọ́run ló pè wá ní nǹkan nípa orin kíkọ àwa yàtọ̀ báwọn nílùú tó ń lù bọ̀hùnbọ̀hùn. Bí ọ̀rọ̀ tí mo sọ lójú ọmọ ìyá mi Àyìnlára ní mọ́ṣáhùn ni. Àtàndá bàbá Múbúlì ò mọ̀ gbọ́. Àwọn ògbó kan tí ń ṣe ni akiri sóhun ọ̀gànjọ́ ní òbára rẹ̀ nínú jẹ́. Tó bá mi ká mọ̀ lè bá kàbílà mi ò ní gbọ́jọ́ bí ọkọ wa. Àmọ́ lè bàbá kàbílà gbági. Orí olówó tún gbórin dòde Fatai Àkàndé Olówónyọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. Orí olówó tún gbórin dòde. Ẹ sáré múṣà yẹn jẹ́ láàárọ̀ ìdí àyẹ̀. Mi bá fi ilẹ̀ fún Fatai Olówónyọ̀ yìí bí ṣe ń fọwọ́ gòjé nǹkan kan. Àníjòkó wọn fẹ́ gbọ́. Ẹ̀yin ò ní ṣe nǹkan kan lórí ètò. Àníjòkó wọn fẹ́ gbọ́. Ọláolúwa yẹ́mi sí mo rí ọ́nbẹ̀ ọ̀hún dáadáa. Kọ́kọ́ orin dùn. This joy ọ̀là lùbáríkà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé ẹni tí yóò bá ti múbọn dání tí ń yìnbọn pa àwọn èèyàn nìkan lápààyàn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn apààyàn lọ́dún wà lónìí tó jẹ́ pé wọn ò múbọn dání. Bẹ́ẹ̀ wà nítòsí. Mo fẹ́ kí wọn náà yẹnu ìgbésí ayé rẹ wò lónìí ṣé ò mọ apá wọn kan. ELEREOBA mi ò pààyàn rí o ló bá ń gbọ́ ẹ̀jẹ̀ mi èèyàn ní tọwọ́ mi bọ́ o. Orin ìbẹ̀lẹ̀. Mo ṣe wà mí ò lẹ́jẹ̀ èèyàn kankan lọ́rùn. Ibi bá ti bójú ẹ̀. Àwọn èèyàn tẹ́ ẹ ti pa wọ́n kúnlẹ̀. Mi kò jẹ́ kẹ̀rẹ́ bèrè báyà. Lára ọ̀nà téèyàn ń gbà pààyàn jù láyé orin tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí òun ni mo pè ní ìlérí àtàdéhùn. Ìlérí àtàdéhùn wọ́n sọ ní fẹ́rẹ́ńjógí tó ráyè ò ní gbà mí pọ̀ nù fọ́nrán yìí láàárọ̀ yìí. Ìlérí àti àdéhùn. Ọlọ́run jẹ́ Ọlọ́run onímájẹ̀mú àtàdéhùn lára tọ́lọ́run sì fi dáa tó fi dáa ju àwa ẹ̀dá èèyàn lọ ni pé Ọlọ́run tí mú májẹ̀mú àti àdéhùn rẹ̀ ṣẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a lè ṣe lọ́dún mẹ́wàá lónìí láàmú lérí bá ṣe láàrin wákàtí kan. Pàápàá jùlọ kókò mọ́ tí ìkú ni bàbá tí a débẹ̀ bóyá nítorí pa fẹ́ tu àwọn ọmọ lóòkú nú. Gbogbo tí bàbá yín ò lè ṣe ni màá ṣe fún yín. Ẹ fọkàn balẹ̀ o bàbá yín ò kú o bàbá kú ni o. Àmúkòmúra bàbá jẹ̀ nílé mọ́. Bọ́ bá dúró lórí ìlérí tí wọ́n ṣe fún ọ àṣà tí ò ní kán. Ó yọ tí ọ̀dọ́ gbẹ́dẹ́ mú kẹ́. Wọ́n ti gbogbo àwọn tó ṣèlérí fún ìyá àbèjì ń jọ́nà ń gbà bàbá àbèjì kú. Ọlálọ́mí kò. Bàbá rí alọ́tún la mẹ́wàá ló kù. Kí o má gbàgbé. Ẹsẹ̀ gìrì ńlẹ̀ à ń jọ̀fẹ́ kú kọ́mọ wọn sẹ́. Sórí ńgbà tí bá ń dáa fún ọ gbogbo Sunday ìyá àbèjì kókó ọbẹ̀ a máa ṣe ọbẹ̀ 4 lójúmọ́ báwọn kan bá ṣe ń lọ nìsí kan ọmọ dé. Nígbà bàbá àbèjì bá dálé àtẹ̀kọ́ ńgbà náà gbogbo ẹ̀gbọ́n àbúrò ọmọ bọ́dà mi òun sì kó ń rè ó kó gbogbo ilé ayé mọ́ra ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lẹ́dùnmarè léni pé gbogbo ohun tí bàbá yẹn ṣe lẹ̀ àwa kan à ń káṣà òtún rẹ̀ lónìí láì tiẹ̀ ṣe é bì kankan. Gbogbo oore tó ń ṣe lónìí ò ṣe dànù o kódà kán mọ̀ mọ́ lẹ́yìn rẹ̀ àwọn ọmọ rẹ̀ ọ̀ káṣà òtún rẹ̀ wàláhì lẹ́sìn. Àwọn ọmọ wọn
kàn mọ́ rálàánú tí ò mọ̀ wọ́n rí yóò sì mọ̀ ṣán lórí. àwọn òbí tẹ̀yàn rò pé èèyàn sore sí ibẹ̀ kọ́ lèyìn ó ti kó ń gbà mí. àwọn oore kan wà táwọn òbí tí a ti ṣe wájú táwa kàn ká ṣàtú rẹ̀ tá a sì mọ bí àwa kàn bọ́ ẹ̀bà láyé là ń jẹ bẹ́ẹ̀ lọ́n ti a. àwọn ọmọ rí ó jèrè gbogbo tó ń ṣe yìí. ó lè á jẹ́ pé lọ́dọ̀ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò tó ṣe sí kọ́ wọn ó ti kó ẹni tí ọmọ wọn rí lọ́lọ́run ó fi san padà fún wọn bọ́lọ́run ṣe rí nìyẹn. bàbá kúdí kò múra dáwùdà. gbogbo òlérí lẹ lòmí ò ṣe kalẹ̀ àwọn ó dirun ó dìgbà fáwọn ọmọ yìí níjẹ́yà kankan ó jẹ yín. èmi mọ̀ pé yín ò jẹ́ kẹrẹ bèrè báyà. wọ́n ti pàdé àwọn ọkùnrin míì ní ìsìn náà bí wọ́n bá tòsí obì àwa láìbó ṣe wà yìí níjẹ́yà kankan ó jẹ ìmọ̀ tanẹ́ẹ̀tì fún ọ. ẹ jẹ́ kó lọ yé wa. kò sí táwọn ọkùnrin ò ní múlẹ̀ fóbìnrin tán nílé rí kó mọ́ tí ìwọ́sẹ̀ tán wá ni ọwọ́ akọ àti mú àdéhùn àti májẹ̀múṣẹ. ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé apààyàn lòun bó bá ti ń ṣèlérí fún èèyàn kan lónìí tó sì ní èròǹgbà àti múlérí yẹn ṣẹ. torí ṣe rí ìgbàgbọ́ tẹ́lómi ó ti nínú ìlérí tí wọ́n ti ṣe fún yẹn ọkàn rẹ̀ ó ti rọ̀ mọ́ pàpàǹkókó. lọ́kàn débẹ̀ láàárọ̀ ọjọ́ Monday ni wọ́n bá yẹ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀ pé níta mọ̀ ṣọ́njú ni ọ̀rọ̀ mọ̀ ti di bá mi ìpínlẹ̀ ò tó mọ̀. ẹ̀yin èèyàn àbìdí yàn asọ̀rọ̀ àná di bá mi ìpínlẹ̀ ò tó mọ́. wọ́n sì jọ sọ̀rọ̀ yóò gún mọ́ pé ṣòro tó bá ti di láàárọ̀ ọ̀la ìwọ ni kó kọ́kọ́ wá jí mi kò lè yẹ láàárọ̀ ọ̀la yẹn. ẹni wọ́n ti jí láti bí aago kan òru yóò ti máa wago pé ìwọ ilé ọ̀wá tètè mọ́ náà kí n tètè lọ bó lóore mi. yóò bá débẹ̀ ni yóò bá sọ pé wo sórí tí mo sọ fún ẹ lánàá yẹn kí ni ò ní lè work bẹ́ẹ̀ yẹn mọ́ mo ti ẹ mọ́ dákun ẹ mọ́ jọ wo kò sí nǹkan tí mo lè ṣe. àwọn ọmọ bàbá sàtó ló ń gbóná. o ti pa ẹni yẹn sápàsáyé ọmọ ni. ló ń fi tí ẹ gbọ́rọ̀ lọ́dọ̀. mo ti sọ̀tàn kan rí lórí ètò yìí nígbà kan rí. yóò rí ni. mo sọ̀rọ̀ ń pa ọkùnrin kan tó jẹ́ pé ìhòòhò ni máa ń wà ní gbogbo ìgbà kan láṣọ nínú ọyẹ́ ni o nínú òtútù ni o pẹ̀lú gbogbo bọ́ọ̀rìnrín tiẹ̀ sí mú nǹkan kan yìí. ìhòòhò ni ó wà gólótó òtútù ọmọ mú mọ́lẹ̀ òórùn ọ̀pá mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ó ti di mọ́líkì ó ti yí mọ́ la. ọjọ́ kan ni bàbá olówó ń kọjá lọ ló wá rí lẹ́gbẹ̀ẹ́ títí bó tútù ṣe mú gbogbo wa tá a kà kàn pọ̀ ọkùnrin kan mọ̀ rèé tí ń bẹ lórí bíríkì tí ò sì wọṣọ kankan yìí ẹ pè wá tẹ̀lé òun wọlé lónìí náà ló kù lẹ́gbẹ̀ẹ́ tí ò láṣọ lọ́rùn mọ́. àwẹ̀lẹ́ mọ̀ gbọ́ tẹ́lẹ̀ kan ti rí. bàbá dé ẹnu ọ̀nà ó yá dúró sẹ́nu ọ̀nà bí jẹ́ ń gòkè lọ láàrin wákàtí kan wọ́n gòkè wá gbogbo àwọn aṣọ lókè wọ́n bọ̀ kó wá. nínú ọkùnrin yìí ń dùn pé òun ti ró lóore ń jọ́ náà. bàbá olówó gòkè tán ìjísà ọlọ́run tí ó kọ́kọ́ rí ni pé àwọn àlejò kì í ṣe pé olówó mi ò fẹ́ ṣe kì í ṣe pé tó lọ́rọ̀ mi ì fẹ́ ṣe ṣùgbọ́n àwọn bùkátà wọn tí wọ́n máa ń gbé kà wọ́n wájú pàápàá jùlọ àwọn aláṣàfìsì tí ọmọ bá wọn ṣiṣẹ́ ọ̀gá gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ rí ẹ gbọ́dọ̀ rí wọn wọ́n ti ní nǹkan báyìí àwọn aláṣàfìsì mi ní òjò lóore mi ò ṣoore fẹ́ tí ọba ṣoore fún kì í ṣe pé bóyá àwọn olówó yẹn gan ní kànú débẹ̀ àwọn kan tí ó ti lọ mọ̀ ṣe pẹ́pẹ́ fúrú mọ́ gba wájú mọ́ gbẹ̀yìn. ọmọ bàbá olówó kan ń bàdàn tí mo lásẹ̀sì sí dáadáa ẹ sì lè mọ̀ pé lára àwọn tí ń sabẹ́ sí ń káwọ́ fún àwọn ọmọ tí ó wàá ṣe pẹpẹ súùpù fún bàbá yìí tí ó wàá wọ̀ọ̀mù yàrá wọn gan wọ́n kọ́kọ́ sọ pé tó bá fẹ́ mọ rí bàbá ọ kọ́kọ́ palẹ̀ láró fáwa gan ẹ ṣe tolówó kọ àwa náà jẹ pẹpẹ súùpù rẹ ni ẹni tí bàbá olówó ń jẹ àwọn náà kọ́kọ́ jẹ bí wọn ò bá jẹ wọn ò ní jóbìnrin wọn tún dọ́dọ̀ bàbá olówó ẹ lè mọ ibi táwọn aláìsàfìsì burú dé bàbá olówó sì ní mọ̀ pé tóun jẹ àwọn náà ti ń bò wọn pin jẹ́ ńgbà ó jẹ́ pé bí wọn ò bá jẹ́ ń bẹ̀ wọn ò ní jó dọ́dọ̀ bàbá olówó. ìjẹ́ kànáà ṣe jíjó tàwa ijó oníkiri kan tàwa tán bá fẹ́ jó. bàbá olówó gòkè tán àwọn àlejò lónípele nípele ni wọ́n ti dúró sí sitting room ìsàlẹ̀ wọ́n ti dúró sí sitting room òkè kóhùn ọmọ àtẹ́ǹdì sí ọ́n lọ bàbá olówó gbàgbé ẹni tó promise ńsàlẹ̀. wọ́n ń pẹ̀gàn mi ṣùgbọ́n mi ò bínú. èyí wọn ti dúró lọ́kàn rẹ̀ ti ń yọ̀ ó ti ń jọjà gẹ́ni yondo pé òtútù ti ń mú òun ó parí lónìí ẹ sọ̀rọ̀ tún fún Jerusalem ẹ sọ fún ogun jíjà rẹ̀ tán gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ ogun jíjà yín tán o. bàbá olówó gbàgbé rẹ̀ ṣùgbọ́n òun sì ń dúró pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀ bàbá olówó yẹn ò lè sọ̀kalẹ̀ mọ́ di jọ́ kejì yàrá ọjọ́ kejì nígbà tó wá di ní àárín òru tí atẹ́gùn yẹn bẹ̀rẹ̀ sí ní rọ́ọ̀ṣì burúkú ọkùnrin ara rẹ̀ ti di mọ́líkì mọ́ òtútù tẹ́lẹ̀ ṣùgbọ́n nítorí ìlérí tí bàbá olówó yìí ṣe fún lájọ́ náà
ara rẹ̀ ò gbá mọ́ nítorí pé bára rẹ̀ ṣe mọ́ ti yí mọ́ yà tẹ́lẹ̀ ọkàn rẹ̀ ti pòǹgbẹ pé lọ́jọ́ náà òun ò ní jìyà arú rẹ̀ mọ́. ní tó wá ti ń mú mọ́ra tẹ́lẹ̀ di tí ò lè mú mọ́ra mọ́. òtútù tó ti di mọ́líkì fún tẹ́lẹ̀ tẹ́jẹ́ pé kì í pa mọ́ wá di ti ń pa nítorí pé ayọ̀ ti wà lọ́kàn rẹ̀ ńjọ́ náà epo òtútù ò ní mọ̀ mọ́ láyé pé ogun jíjà òun ti tán ńjọ́ náà. nígbà tó dé láàrin òru tí ata tútù yẹn wá pọ̀ jù nítorí ìgbóná nítorí ayọ̀ ọkàn tó ti ní kò lè mú mọ́ra mọ́. ọmọwé ọkọ lẹ́tà lẹ̀ fún bàbá. oníyàwó kì í pọ̀ kẹ́fẹ́ sọ ṣe. òun ti di mọ́líkì òtútù ti mọ́ òun la tẹ́lẹ̀ ṣùgbọ́n láti ìgbà tó ti sọ̀rọ̀ tùnú fún un pé òun ò ní rótútù mọ́ lọ́kàn òun ti rọ̀ mọ́ ìgbàgbọ́ òun. òtútù yìí ń pa òun lọ òtútù yìí ń pa òun lọ. ká sọ pé òṣèlérí fóun ni òtútù ìbá ṣe é mú mọ́ra fóun tó róhùn ò bá ti fọ̀rọ̀ òun mọ́ Ọlọ́run lọ́kàn. òtútù yìí mọ̀ ń pa òun lọ ìwọ bàbá olówó bó bá bóun láàyè ńjọ́ kejì bó bá sì bóun náà jẹ́ pé ìlérí tó ṣe fún òun ló pa òun o. nígbà tí òtútù yẹn lágbára pọ̀ jù nítòótọ́ kílẹ̀ ó tó mọ́ òkun lẹ́lẹ́jà ta. ọmọ onílẹ̀ ní gbòòrò Agége àṣàbá bàbá. bàbá olówó sọ̀kalẹ̀ ńjọ́ kejì yọmọ lọ́fíìsì lórí òkú rẹ̀. bàbá Bùṣúrà. ẹ bá ń jí mo ti gbàgbé ọkùnrin. bẹ́ẹ̀ mọ̀ ni. bàbá ó ti kú. orí lẹ́tà tó kọ ó sun ẹkún kíkorò ẹkún gbọ̀n. táyì ń bá wí. kọ̀pá ńjọ́ náà kò fìbọn pa kò yìnbọn fún un ṣùgbọ́n ìlérí tó ṣe ń lọ pa ọkùnrin. àwọn ọmọ bàbá. bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá rí o gbogbo àwọn ìlérí tá a ní ṣe láàmú sọ. ló ń fetí ẹ gbọ́rọ̀ lọ́dọ̀. o ti promise ọmọ yìí. ìṣòro yun ẹlẹ́ẹ̀kẹta tó ṣe tó bá ti lè ṣe ilé ìtàn ìtọ́ba bí báyìí inú ilé ló fẹ́ bí sí torí mi ò fẹ́ kó àwọn ọmọ wá jìyà nǹkan nǹkan ó sì mọ̀ pé ò ní fẹ́ ọmọ yìí. gbogbo ohun tó yóò fi jẹ́ èèyàn ó sì tún jẹ́ ọ̀sẹ̀ dànù fún un. sídìkàtù ọmọ. ọ̀pá o ọkàn pásáyé ni. ọgbọ́rọ̀ lẹ́nu. gbogbo ẹ̀ ń bá ti ń ṣèlérí fún èèyàn tí ò sì ní èròǹgbà àti múṣẹ apààyàn ni ọ́. mo mọ̀ ní àbẹ̀jẹ́ ńkọ́ wọn mọ̀ pé ọ́ nígbà gbogbo. sórí ní board meeting tá a fẹ́ ṣe lọ́la yẹn ìwọ ni tó bá jẹ́ pé èèyàn mẹ́ta náà máa gbà mo promise ẹ ìwọ ni wà wà ní number 2. sídìkàtù àwẹ̀lé tó fowó ẹ̀rọ alẹ̀ tó fi kọ́lé sí àwẹ̀lé tó ń rà. kò ní mú fáìlì rẹ̀ wọnú ilé ńjọ́ náà o ó ti mọ àwọn tí ó ṣe fún ọ. yóò mọ ní táwọn èèyàn máa ń derive nù kó mọ fáwọn èèyàn ní fake promise. apààyàn ní ọbọ̀ bá ti ń ṣèlérí tó sì ní èròǹgbà àti múṣẹ. pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin if you are raising the hope of a woman with no intention of loving her back apààyàn ni ọ́. ẹ sì mọ̀ dájọ́ tó lọ ń ké lórí àwọn apààyàn. ṣé ń wí débẹ̀? àwọn ìgbà kò burú. ìlú èyí là wá ń wí àwọn èèyàn bí ìlú èyí là wá ìwọ lèmi kojú rẹ̀ mo fẹ́ ká forin jagun. ó jẹ́ wí fún wọn kí wọ́n má sọ̀rọ̀ sí bàtà yìí mọ́. bọ́ bá pe ẹlòmíì bóyá nítorí tí popularity wọ́n bá ní ọ wá launch nǹkan lọ́wọ́ àbọ̀wájú ṣe rí lórúkọ èmi àti family mi mo ti wo gbogbo tẹ́ ń ṣe bíbá ilé inú mi dẹ̀ dùn gan-an. ọkùnrin kan lára àkín ẹlẹgbẹ́ wa ni ẹ mọ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ bá a ṣe máa ń ṣe dé irú ǹtẹ́ bá wa sí máàcì wọn. wọ́n bá pe bàbá àṣírà ọjà ni bàbá tí wọ́n pè iwájú yìí Samuel Ìbíkúnlé arúgbó bọ́ọ̀sì ọmọ gbọ́ mi lọ́jọ́ ọmọ sẹ̀rí ọ̀rọ̀ mi ń jọ yìí. wọ́n pe bàbá àjà àràbùkà ìwà ni kí wọ́n sì mọ̀ kí wọ́n mọ̀ pé ń jọ náà. ló bá bọ́ wájú sí ẹ̀rí táwọn ọmọ ṣe ń bíbá ilé ni mo wà impressed. kì í ṣe ìnáwó tèmi ọ mọ ẹ̀díìtì ọ̀rọ̀ mi farabalẹ̀ gbọ́ mọ̀ sọ continuity ọ̀rọ̀ mi nù. mọ̀ sọ continuity nù farabalẹ̀. ló bá gba microphone lọ́kì o ní kí ló wí. gbogbo tẹ́ ẹ ṣe ń bíbá in fact mo ti wà impressed. ṣe ẹ̀rí tó bá máa fi tó in 2 weeks time ẹ tó ṣènáwó yìí celebrant bọ́ síwájú ọ́ọ̀lù tó gbà àti gbogbo àwọn nǹkan tó ṣe ń bíbá ó tó èlò náà àyẹn ní ọ̀gá tá a bá wo gbogbo ẹ̀ dáadáa yóò tó 5 million 5 million ok ló lè fẹ́ fún wa nù 5 million ní LMC ń béèrè lọ́wọ́ rẹ̀ ṣé tó bá dé lọ́jọ́ Tuesday wá bá mi lọ́fíìsì wá gba check 10 million gbogbo ọ́fíìsì gbogbo ọ́ọ̀lù dàrú ngengengengenge gbogbo àwọn èèyàn ju àgọ́ òkè inú wọn dùn ọmọ ìbú ayé ọmọ ìjẹ kan lóore o ìyẹn nìkan wá kọ́ sórí tó bá fi máa di by this time ní October gbogbo processing ẹbí wàá ṣe lọ sí America lọ ṣe bí 6 months kan bẹ ọ ṣàmú gbogbo òlérí ní bá ń to gbogbo ẹ lẹ ṣe wá rí gbogbo àwọn olóore tó yọ ṣe ẹni ìlóore ń jọ náà bí gbogbo wọn ṣe kówó wọn àpò nù owó wò làwọn tó fẹsẹ̀ fẹ́ donate wọn wọ́n ti gbé 10 million kalẹ̀ ìlú èbó náà rèé àsálàdánwò èèyàn ni ẹni búkú yìí abánirin mọ́jì ọyẹ ni. àsìkò tẹ́ bá wa ṣọ̀tá lọ́hùn gbé wa gò lẹ́rìn péjọ lọ́hùn àgbáyanu. àgbáyanu ni. bàbá tóbi lójọ níbi káwùwá kẹ́ni mọ́mọ́ ní. bàbá tóbi lójọ níbi káwùwá kẹ́ni mọ́mọ́ ní. bàbá tóbi iná òsàn aláwo kù ní. ọlọ́run ló ti fi àṣẹ tiwọn. More music as Fuji.
gbogbo ibi tí Àyìnlá Ọmọwúrà fẹ́ máa lọ èmi ò ní tẹ̀lé débẹ̀ mo yà kú òǹbẹ̀. ṣé rí bàbá olówó tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí lára àwọn apààyàn tá à ń sọ̀rọ̀ wọn ni bàbá ìbọ́lẹ̀ ó lérí ó digbá ó lérí kò sí tí ò lé tánjọ́ náà kódà lára àwọn MC ló tún lóhun ó ṣe báyìí lóhun ó tún ṣe báyìí gbogbo wọn bẹ́ẹ̀ bá sì wò dúró rẹ̀ náà àwọn tó lọ mọ́ fún lẹ́ńjìnì tí ó fún bọ́dì ní àwọn àmọ́ bóyá ẹ́ńjìnì bẹ́ẹ̀ ń bẹ́ àbí ò sí ń bẹ̀ gbogbo àwọn èèyàn tó wá jẹ́ bí àwọn lọ́ńchà tí wọ́n ti pè tí wọ́n á wò pé wọ́n bá ti ń pè wọ́n ni pé ẹ má wulẹ̀ wọ́rì níta bá fẹ́ ṣe àmà ṣe lẹ́yìn ètò torójú ń tì wọ́n àti bọ́ wájú àti bọ́ gbangba tó fẹ́ donate 200,000 kankan nígbà tó ti donate 10 million kankan kí la fẹ́ mọ́ bá táàkà fún. iye tí mi ti gbọ́. lẹ́yìn ọ̀sẹ̀ kejì tẹ́ni ń pè é ó dọ́fíìsì rẹ̀ gbogbo ohun tó wí hùn àsókàn fẹnu yẹran ọbẹ̀ lásán ni. ọ̀rẹ́ wa tá à ń sọ̀rọ̀ ìsúgbèsè ìsan ó lé ní ọdún 5 gbogbo owó tó ti rò pé òun ò rí mọ́ fi súgbèsè san lẹ́yìn ìnáwó ọwọ́ adé tí ń fi sálárì rẹ̀ àti gbogbo owó tán bá fi sí láàánú ní fi ń san torí gbogbo oore tó yẹ kó gbàǹjọ́ náà aládàánwò èèyàn tí ó fi ẹnu yẹran ọbẹ̀ yìí ó lé gbogbo oore dànù kúrò lára rẹ̀. apààyàn bẹ́ẹ̀ lẹ́lòmíì kò ní ṣe kò ní jẹun tí ó ṣe ó ṣe ó mọ̀ pé ò ní ní ọmọ yìí fẹ́ o gbogbo àwọn olóore gbogbo àwọn tó wá yọ ọgbà fún lóòtún lékò lára rẹ̀ ó sì mọ̀ pé ó sì padà já ọmọ ìsáyò ọlọ́pọ́n ni gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá nírú ẹ̀ lérò ń gbà mọ́ ń gbà yín yànjú láàárọ̀ yìí pé ọmọ ìpè lápè níwọ̀ kan òun kan òun ò ní ọ́fẹ́ o àfi ọwọ́ wá mí ni ọmọ fi mí ṣe o mo ti lẹ́yìn tó fẹ́ ọ wá di bí ọjọ́ wedding rẹ kù ọ̀sẹ̀ kan ló ṣẹ̀ṣẹ̀ fi filé kan lọ́mọ ìlọ pé o ò ṣe mọ́ apààyàn ni ọ́ gbogbo ìwọ tó bá ti ń ṣèlérí tó lérò ń gbà àti mo ṣe apààyàn wọ náà. ó fún mi lálàáfíà ó ṣeun kí ló ṣe mí tí mi ò ní sọpẹ́ ẹnu mi yóò máa kọrin ògo ẹnu mi yóò máa kọrin ayọ̀ ògbólómùkẹ́ máa wò mí kẹsẹkẹsẹ lórí YouTube 32FM 949 Ìbàdàn lọ́ọ́ fi máa wò mí ń bẹ̀. ìkan ṣẹlẹ̀ tí mo ti treat bí ọdún 3 sẹ́yìn lórí ètò kan lórí ètò tí mo máa ń ṣe ń jọ Thursday yẹn wọ́n ti jọ fẹ́ra wọn ó ti lé lọ́dún 10 torí wọ́n ti ń fẹ́ra wọn bọ̀ láti ìgbà tí wọ́n ti parí secondary school wọ higher institution ibi kó kálukú wọn ń wáṣẹ́ nǹkan kan kiri ọ̀sán kan òru kan lọ pàdé ẹnìkan lọ́nà kẹ́ẹ̀tún wá máa wo mùjísà àwọn ọkùnrin míì náà sì dájú ná láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ ni ó ti mọ̀ sọ pé ṣé ṣúkúrá mi ò lọ́mọ yẹn kí mo fẹ́ fi ṣe wọ́n kàn ń gbádùn ẹ̀ nítorí ọmọ yẹn gbogbo ọkùnrin ẹ tẹ́wọ́ yín. ẹ máa bá mi sọ fún wọn Kọ̀líńtì Àyìnlá gbogbo ọkùnrin wọn ni ẹ máa tẹ́tí ẹ máa gbọ́. mo fẹ́ ṣàdúrà gan. àdúrà náà ni ẹ máa bá ń ṣe fún wọn kọ́rọ̀ wọn ò lè gbọ́ kọ́rọ̀ wọn ó gbà. mi ò ní ṣàṣìgbé ayé gbogbo yín ò ní fàyà láyà aya tí yín lẹ́yìn máa fẹ́ o. náà ni wọ́n ń sọ fún ọ yìí. àdúrà jẹ. Deborah sórí by the next time tó oyún tó bá máa dúró sáré báyìí ilé mi wà bí sí. àwọn tí ní mi ò gbọ́dọ̀ ṣẹ́yún mọ́ ilé ìkẹjọ rẹ̀ náà kí ló dé kí ṣó fẹ́ pa mí dànù ni wo mi ò ṣe lè mọ́. ṣó fẹ́ kọ́ ọmọ yẹn jìyà ni ṣó mọ̀ pé mi plan tí mo ní fáwọn yóò sàtún lọ sẹ́lẹ̀ kẹjọ fún bàbá tí a sẹ́lẹ̀ kẹjọ fún tán. oníṣẹ́. yóò wá sí ọ pé eléyìí ò gbọ́dọ̀ tún lóyún mi fún mọ́ yóò bá sá lọ fún. ṣòwò tí ó pè. ìwọ náà wòye ọdún tó ti waste dànù nù láìfo rẹ̀. ẹ̀jẹ̀ mi ò ń gbọ́. ìyẹn sì ń retí pé òun ti rọ́kọ òun ti ríbi sẹ́rù òun kà. apààyàn ni ọ́ ọ̀gá bíi iṣẹ́ apààyàn lẹ́yìn náà sá ẹ má bínú o. nígbà tí promise èèyàn ní ìsìn pé nínú èèyàn 6 tí wọ́n fẹ́ promote orúkọ ẹ̀ mo ṣáà ti push ẹ̀ sí board ìwọ àtàwọn 5 kan ti wà ní board so wọ́n àfọkàn ìbàlẹ̀. tó wá rí tí mo fẹ́ ṣe kó o ṣe ń sìn ni pé gbogbo owó tó bá rí ọ́fíìsì náà fẹ́ fi ẹ́ sìn yẹn kò ní í dá kó o lo mọ́tò òṣùẹ́sùẹ́ ń bẹ̀ èèyàn bá tún salé sa ọ̀nà gbogbo sálárì tí ó yẹ ó fi wọn fi jẹun ó lọ fi ra mọ́tò pé bí wọ́n bá ṣe ń congratulate òun jọ Monday o kó wọn fi mọ́tò tẹ́ǹdì ni ó ti lọ gba mọ́tò ní airport sí i pé sálárì tó wọ́n sá mọ́ gbà lọ́fíìsì tuntun tí wọ́n ní wọ́n gbé òun sí yóò sá compliment mọ́ nígbà wọn ka okọ̀ dórí èèyàn 5 wọn ó ka okọ̀ ẹlẹ́ẹ̀kẹfà báyìí ẹni tí ń tú sùtù ọrùn rẹ̀ ẹni tí ń tú bọ́tìnì ìdẹ́gbẹ́ ẹ ṣe gan mo dúpẹ́ láì tí ì dákọ̀ rẹ̀ nígbà wọn dákọ̀ rẹ̀ okọ̀ alẹ́ bí oṣù wọn dá kì í so okọ̀ tiẹ̀ níbo ni kóhùn ó ti bẹ̀rẹ̀ owó wọgbó mo sórí wà strong ni bí mo ṣe push kí nìyẹn tó ń wájú board mo rò pé wọ́n máa approve ẹni but ò ní bínú next time má worry wàhálà apààyàn nìyí gbogbo ẹ̀ ń bá ti ń lérí
láì ní èròǹgbà tí mo ṣe ìwọ náà ń pààyàn. akọ́láwọlé wa ìlà ògùn. ṣé ń gbẹ́kẹ̀rẹ́ àti polówó ọjà iná kí n tó mú ọ̀rọ̀ yẹn wá kókó torí aago 10:00 látàtà pínṣẹ̀ lórí ètò láàárọ̀ ẹ kú kalẹ̀. 32 FM 94.9 ìkànnì tẹ́gbẹ̀ ń jí sòrò ẹ̀. èmi akọrin tuntun ní tèmi o. I will do a new thing. Èmi ò sọ tuntun. Èrò kẹ̀tíkẹ̀tí gbogbo ọjọ́ Tuesday. Bẹ̀rẹ̀ láti Tuesday January 11, 18, 25, February 1, 8, 15 àti 22. Pẹ̀lú Sunday January 16, 23, 30 àti Sunday February 6, 13, 20 àti 27. CAC májẹ̀mú àánú ni wọ́n lọ. Nínú ìpàdé àdúrà Tuesday méje àti Sunday méje ọlọ́dọọdún tí Ọlọ́run pàṣẹ fún Prọfẹ̀tà Ìwọ Òjó bàbá ìsọjí orí afẹ́fẹ́ o. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì fẹ́ yọ̀ǹda ohun tuntun lábẹ́ ìfàmì òròyìn ọ̀pọ̀rọ̀ sí Ọlọ́run alààyè àtàwọn olórin ẹ̀mí tí wọ́n máa pẹ̀lú wòlíì Ìwọ Òjó bàbá ìsọjí orí afẹ́fẹ́ ti ṣe ìránṣẹ́ aago 2 òwúrọ̀ láwọn máa pàdé gbogbo Tuesday àti Sunday nínú ìjọ CAC májẹ̀mú àánú bẹ́ẹ̀ bá ti débi shop Philip Academy ń wòrò àti ìbẹ̀nìkẹ́ ti gbé ọ̀kadà Adélúbi Emirates bus stop CAC májẹ̀mú àánú 08050275779 ìyanu ọ̀tún máa farahàn láyé gbogbo èèyàn lórúkọ Jésù. Africa's greatest football tournament is here. Watch all 52 AFCON games live in perfect picture quality on DSTV with expert analysis. What's more, with the DSTV app, you can experience every moment at home or on the go from the 9th of January to the 6th of February 2022. Get an HD decoder, dish, and 1-month DSTV compact subscription for only 13,900 naira and come alive to the Total Africa Cup of Nations 2021, live and in HD on Supersport, your world of champions. 32 FM 95.9 ọjọ́ gbogbo kìkì ẹ̀rín. jèrè ẹ̀lẹ́ costly alhaji eégún mọ̀gájí fún rẹ̀. yóò tún mọ̀ kíra rẹ̀. alhaji anígiláyé ẹ̀mí àmìlíkì gbé wa ga. bàbá mi Emmanuel ajíṣebí ìyàwó mórí ọ̀nbẹ̀ ó jèrè ajíṣebí ìyàwó Emmanuel Sunday ó tún ti lọ bá ń wá jáde nínú ọ̀rọ̀ Ọlọ́run níbi tọ́rọ̀ Ọlọ́run ti sọ nínú ìwé àwọn oníwàásù orí 5 ẹsẹ̀ 5. mo ní ká mọ̀ jẹ́jẹ́ sàn ju ká jẹ́jẹ́ ká mọ̀ sàn lọ. gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n náà ń jẹ́ tó sì lérògbà àti sàn wọ́n ń pààyàn o. ẹlòmíín wà tó jẹ́ pé ìgbàgbọ́ tó ní lásán ẹyọ kan yẹn péré ni you are the last hope tẹ́ni yẹn ní tó sì mú ẹni yẹn dúró ẹni tó ti fẹ́ lọ para rẹ̀ ní ìsìn ó lè jẹ́ pé ìwọ ni last thread of hope tó ní ọ wà dọ́dọ̀ rẹ̀ ló mọ̀ ní sórí tí mo sọ yẹn kọ̀ọ̀kan mọ̀ rí bẹ́ẹ̀ mọ́. bẹ́ẹ̀ni ń bá kú kò sẹ́ni méjì tó pa o apààyàn wọ náà ẹjọ́ apààyàn ni ládàá fún ọ. mọ jẹ́jẹ́ tó ní lè ṣe mọ́ lónìí mo fẹ́ kó ṣàkíyèsí rẹ̀ mo fẹ́ kó mu dá nínú ètò tàárọ̀ yìí kókó tí mo mú wá nù májẹ̀mú àtàdéhùn ọlágbára pọ̀ jù ní tí wọ́n fi ń yin Ọlọ́run jù ni pé Ọlọ́run májẹ̀mú àti àdéhùn ni Ọlọ́run ò fojú kékeré yẹpẹrẹ kò fi mú àwọn tí bá ń yẹ májẹ̀mú àtàdéhùn o. nínú gbogbo àwọn téèyàn gbọ́dọ̀ mọ bá dán májẹ̀mú òun làwọn obìnrin wà obìnrin ó fi ọwọ́ kan àyà pé lọ́lá ìfàyà kan àyà lọ́lá àwọn nǹkan kan àtàwọn nǹkan kan báyìí májẹ̀mú yẹn ọlágbá pọ̀ o. tó o bá ní ṣe common plane àwọn obìnrin máa ń láìkí kóbìnrin kọkùnrin wà plane sáwọn kì í sọ̀rọ̀ orí Miliki Express láwa ṣùgbọ́n ara ẹ̀ náà ni ní tó o tó yẹn mọ́ sọ pé o tó bẹ́ẹ̀. sórí tó bá ti ń di lọ́jọ́ Monday wá bá mi lọ́fíìsì gbogbo nǹkan tó bá máa ná lọ́n máa ṣe sákàǹtì. ó bẹ́tà kó mọ̀ wulẹ̀ jẹ́jẹ́ yẹn ní nǹkan yẹn lọ́kàn kọ́lẹ̀ kó fẹ́ ṣe ìgbà tó bá ṣe yẹn yóò tún jọjú ju ìgbà tó fi ṣe májẹ̀mú yẹn gan lọ lára tèmi kọ́ gẹ́gẹ́ bí pọ́lísì nìyẹn o.
nǹkan míì wà tó jẹ́ pé wọn ò ní fẹ́ lò kí n fẹnu sọ ṣùgbọ́n wọn ò ti ní lérògbà ṣùgbọ́n torí show display náà ni lẹ́lòmíì kan ṣáà lè mọ̀ sí àrímì náà ni o èlò wá kí wá lo tún lo ní ìdìbà kí la fẹ́ ṣe fún kí mo wá fẹ́ fún ẹ báyìí kí mo wá fẹ́ fún ẹ báyìí wọ́n ló ní má wọrí o irọ́ ni o kò ní nǹkan kan tí yóò fún ọ kí mo wá fẹ́ fún ẹ báyìí kí mo wá fẹ́ fún ẹ báyìí yóò mọ̀ fọ́ ra gbogbo ṣòkòtò kí mo wá fẹ́ fún ẹ báyìí ìwọ ló ní kí n má wọrí o wọ́n ranù ní amọ̀mẹ́ta yín amẹ́mọ́mọ́ràwé. ní gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣèlérí fún yẹn ni ọmọ rántí pé ó lè jẹ́ pé gbogbo ìgbàgbọ́ tó kù tẹ́ni yẹn ní láyé inú rẹ̀ ló wà bó bá ti jáǹtàn mọ́ kìí ṣe òun nìkan lọ jáǹtàn mọ́ ó já okùn ẹ̀mí rẹ̀ pàtì ní. ní gbogbo ìgbà ni ọmọ ránra rẹ̀ létí pé ntọ́ ọba ti lágbára mọ́ wulẹ̀ tí má jẹ̀mú rẹ̀. àlọ́kì ìbò kù ràwọ̀ kan lójú ọ̀run ìwọ ni àṣé mi ò ní ṣé màá wá gbàgbé bó ṣe rán mi skul ọjọ́ handout ọkùnrin tó rán obìnrin skul nù ó ń gbà ọ wá jáde tán mo lọ́kì ò ní bínú mo lọ́ọ̀fẹ́ gan ìwọ náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ láti gbà tẹ́mi àti ẹ̀ ti ń fẹ́ra mi ò ní nǹkan míì pẹ̀lú ẹ but àwọn ọmọ mi náà ni wọ́n ní pé mi ò lè fẹ́ tí ò bá lọ sí skul bíi tèmi ṣòmọ̀ èmi dẹ̀ graduate ń sìn bó tiẹ̀ jẹ́ pé pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀ náà ni o wọ́n jẹ̀ mú tó ti bá dáńjò ni ọ̀sẹ̀ wàá rí ní ìsìn pé graduate lébè èèyàn bá graduate ní èèyàn ò ní rẹ́kọ́ náà lórí ni bọ́ọ̀bá ilé jáǹtàn wọn apààyàn níwọ náà o máa san gbogbo òlérí gbogbo ẹ̀jẹ̀ tó o bá jẹ́ ni o máa san. bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ rẹ̀ tẹ̀ ń ṣe yóò dàrú ẹ mọ̀ yára yín lówó o sọ̀rọ̀ owó tó o bá lè fún yẹn mọ̀ yá o bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ rẹ̀ yín yàn bàjẹ́ owó tí mo ní mọ̀ ń yá yín o torí owó wọn sọnù ò ní rí gbà ọ̀rẹ́ rẹ náà ẹ̀ tún ní jọ sọ̀rẹ́ mọ́ méjèèjì ni ó sọnù. ọ̀rẹ́ mi wà ṣòro owó ìkan fi bòmí láṣìírí ni ṣòro tó bá ṣe ń díjọ Monday báyìí tí n bá ṣe ń dórí inú káńtà báyìí ìwọ ni màá kọ́kọ́ withdraw owó yẹn fún kò ní plan bí ó sì sanwó ń padà yóò sì máa fẹnu dápàdé ń pàdé yọba wa díjọ Monday ọ̀rẹ́ mi báwo wá lówó yẹn wo báǹkì náà mo wà network yẹn ò tiẹ̀ wọ́rí owó wọ́n tiẹ̀ ní màá ní láti dúró di next week ibo Monday ló dá fún mi ọ̀rẹ́ mi wò wá ní sùúrù fún mi ni o ó ti lọ bí ẹni tí mo yá lórí owó bẹ̀rẹ̀ tó sì jẹ́ pé owó tó jẹ́ pé ó fẹ́ẹ́ di òkun ẹ̀mí tèmi gan mú lọ́dún náà lọ́hùn ni ó ti áfò ní dòní fòládọ́là fún mi dé ibìjọ́ kan ó tiẹ̀ wá jàjà pé mi ni pé ó yá ọ̀rẹ́ wa máa bọ̀ ń bí báyìí wọ́n bá mi ibi tá a ti máa ń jà àmàlà nǹkan báyìí ó ní wọ́n kọ́kọ́ fún mi lóògùn fe àtàmàlà nínú tèmi náà dùn pé bóyá ó fẹ́ fi ṣe kóríyá fún mi pé owó pẹ́ ó ti jàmàlà tán mo jògún fe tán àwa sọ̀rọ̀ rẹ̀ wa sọ̀rọ̀ owó tí mo jẹ́ yẹn ó ní sùúrù fún mi díẹ̀ mi ì tí ì ní báyìí mi ì tí ì ní rárá báyìí. májẹ̀mú àtàdéhùn ọlágbára pọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń da májẹ̀mú gbogbo ẹ̀yin tẹ̀ ń da àdéhùn owó ni wọ́n yá wọ́n fi bù ọ́ láṣìírí ọwọ́ á di olówó tí ó bá gba ẹ̀mí ló fẹ́ gbà ọ́n apààyàn wọ náà lóró ti da májẹ̀mú ó ti da àdéhùn tẹ̀ jọ ṣe gbogbo ẹ̀dá tí bá ń da májẹ̀mú gbogbo ẹ̀dá tí bá ń da àdéhùn apààyàn nírú wọn ẹ máa sá fún wọn o ẹ jẹ́ ń ṣẹ́nu mi ń dédé sí bíbá wọn. Emmanuel Ajisebi ìyàwó mo rí ọ́n bẹ̀ Iceman ó jèrè this is the fact for the wise one you no go fall my brother àwùṣe àfọ̀gbóhùn ó jèrè Iceman mo rí ọ́n bẹ̀ ọ́n dáadáa apọ́nbẹ́pọ̀ rẹ̀ sùúrù tí wọ́n máa dùbúlẹ̀ jà òun mọ́ tán tiẹ̀ bí ọ̀lẹ́ àwẹ̀ ní ọkọ̀ gbogbo àwọn ọlọ́mọge máa tọ́jú ìyàwó rẹ̀ dáadáa ó jèrè ó fèrè jẹ̀kọ́. Afọlábí Abdullateef inú mi ń dùn púpọ̀ bí mo ṣe ń gbọ́ ètò yín o láti ìlú Ìkìrun ni mo ti ń gbọ́ ètò yín ìlú tá a bá pè ní Kìrun ó yá máa bá wọn lórí awọ 247 kí wọ́n mọ kírun sọ́lọ́run ni ó jèrè. Adéníran Nafisat this is so touching right on ta kò ṣe mo dúpẹ́ o lórí YouTube ní gbogbo àwọn tí wọ́n bá mi fọ̀rọ̀ jẹ́wọ́ ń wà. èmi àti yín pàdé bó bá di láago 2 lọ́sàn yìí lórí ètò kí láti ṣe èmi àti ọbabìnrin orí afẹ́fẹ́ ìyàwó mi Yẹ́misí àtúnjọ múranmọ́ranmọ́ àtúnjọ tanáranmọ́ranmọ́ lórí ètò lọ́sàn bó bá ti ń di láago 2 ní ẹgbẹ́ ibẹ̀ lórí ètò kí láti ṣe ẹ ti mọ bá a ṣe máa ń ṣe lọ́jọ́ Wednesday ayé gbádùn wà dọ́ba bó bá wá ti di lọ́la láago 10 mọ̀jẹ̀ wọn ròyìn rẹ̀ fún ètò Miliki Express ìtọ́lá yóò fẹ́ nójú pọ̀ alárè ó jó àgbá nǹkó gbé nǹkan nínú tètò tọ̀láhùn
má gbàgbé kókó tí mo mú wá láàárọ̀ yìí. nọ́mbà tẹ́ mọ̀ pè mí sí ṣùgbọ́n ẹjọ́ dagun mọ́kànlá kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pè sórí ẹ̀. òun ni 070-616-27655. 070-616-27655. ẹ lọ láìkí péjì mi lórí Facebook àti lórí Instagram ELEREOBA ní kẹ́ ẹ wá kàn ń bẹ̀. ẹ mọ̀ rí mi ń bẹ̀ wò bí ìran. ṣùgbọ́n nọ́mbà tó wọ̀dọ̀ tèmi gan ní tààràtà tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò lẹ́yìn aago mọ́kànlá ni ẹ tó bẹ̀rẹ̀ sí ní pè. òun náà ni 070-616-27655. 070-616-27655. 070-616-27655. má gbàgbé kókó tàárọ̀ yìí o èmi náà ni wọ́n jẹ́ṣẹ́ òun ṣùgbọ́n lédè ìfẹ́ràn ìfẹ́tìn ni má gbàgbé ọ̀rọ̀ tàárọ̀ yìí o ẹni tó bá ní lágbára láti ṣe fún yàn mọ́ jẹ́jẹ́ rẹ o mọ́ pààyàn mọ́ nítorí ìrànlọ́wọ́ tó bá ní tó ṣe fún wọn mọ́ ò lè dá wọn lọ́kàn lé wọ́n jẹ́jẹ́ sàn ju kọ́ jẹ́jẹ́ kọ́ mọ́ lè san lọ o ẹ̀jẹ̀ wọn ń bẹ lọ́rùn rẹ bí wọ́n bá kú o gbogbo tó ò ní lè ṣe o mọ́ fàáyì sáfìsì wa ọlọ́run ní fojú re wo gbogbo àwọn tí ń da májẹ̀mú àti àdéhùn kókó tí mo mú wá láàárọ̀ inú títí ìgbà míì tẹ́mi àti yín fèrè àtayọ̀ pàdé ẹ má bínú wọn ò ní lè gbépè kankan láàárọ̀ yìí ilé ò ní lé yín ọ̀nà ò ní nà yín ilé nìbọ̀ yé bọ̀ sí ó dídẹrẹ́ ìkú sóko wá nǹkan jẹ o àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà orí ẹ̀mí ìfẹ́fọ́ orí àfi sísà ọ̀gàgà ọ̀nà lálákì sọ ẹ mọ rántí ọmọ ìbíkún lẹ́nu àdúrà yín ò kípa ayọ́mọ ká wa kọ́wọ́ àwọn abínú ẹnu ọmọ tẹ̀ wá láṣẹ Elédùmarè bẹ́ẹ̀ bá ṣe fi orí fún wa yóò rí fáwọn ọmọ yín náà bẹ́ẹ̀ títí ìgbà míì if loving you is wrong I will never be right. 32 FM 95.9 ọjọ́ gbogbo kìkì ẹ̀rín. You're listening to 32 FM 94.9. No, Day Chike and Day Uche. Here is Garden Ego. My brothers, I greet you. Ha! Uche, have you lost respect for tradition? How can you reach for the garden egg when there are elders who have not been served? Brother, is it not just garden egg? Just garden egg, you say? Yeah. Being the head of the family is no easy task. I must respect everybody's opinion. And while keeping the peace, sometimes things get too much. It's in moments like this, I turn to my Dubik malt. Made with the respect and honor for tradition we all hold dear. Dubik malt is a drink for any moment. My brothers, let us relax and dwell instead on the Dubik malt in front of us. We will come back to this. We will come back to this. But first, let us drink. Brother, Oya, after you. Finally, you have spoken like a man with respect. Dubik malt. Crown the moment. 32 FM 94.9. Filling the world with laughter. Hey guys, great to have you on the show this morning. How are you? I can bet you're doing very fine this morning. Yeah. The feeling is mutual, so I'm doing very fine this morning too. It's great to have you all listen to me this morning. This morning I'll be talking briefly about the initiative that Guinness Nigeria is currently championing, which is diversity and inclusion in the work environment. Guinness Nigeria is a well-known brand. Their products are all over the place. But this morning, we're not going to be dwelling on the products of Guinness Nigeria. That brand has done so well. It's a brand registered on the minds of several Nigerians. But this morning, rather than dwell on their brands and their products, we'll be spotlighting a very noble cause that Guinness Nigeria presently is championing, which is diversity and inclusion in the work environment. Guinness Nigeria is frontlining an initiative that seeks to break all stereotypes in and around the workplace. So we know that a lot of stereotypes are surrounded with the workplace. So this initiative will focus on providing empowerment to women and girl child via education and other initiative, which is targeted towards the vulnerable girls and the women in our society.
So when we're talking about diversity and we're talking about inclusion, in layman terms, what does that mean? It means about bringing on board all and sundry, men and women, bringing everybody together irregardless of their affiliation, their gender, their sex, their tribe, their ethnicity, their ethnic group, their color, or their race. So when we're talking about inclusion and diversity, we're talking about the beauty that comes in varieties. You will agree with me that for the longest time in the history of humans, women have been underpaid, overworked, and barely appreciated in the work environment. For aeons of years, for time immemorial, women are never appreciated for what they do. They are always underpaid and overworked. Most case scenario, women are seen as second-class citizens, the ones that are only second to the best. You know, they can never be the best, always second to the best. Irregardless of how good they are, they're always seen as second just because of their gender. This tide has, however, changed over the last 2 decades or so. There have been a lot of remarkable improvements in the representation of women in several factors. And we can attribute all of this to the role that the media is playing, because as a media house, we cannot fold our hands and watch gender imbalance take the light of the day. So over the years, pressure groups, media houses, media organizations, taking it upon themselves to champion this cause that gender imbalance is a plague that does no good. So several pressure group and civil organization and media organization have been the front runner in making sure that gender imbalance is something of the past. So most companies in Nigeria will need to take a relief from Guinness Nigeria. They will need to take a cue from Guinness Nigeria. But why Guinness Nigeria? Yeah, that's because when we're talking about companies in Nigeria today that are doing so well on the scale of inclusiveness, running inclusive and diverse company, in 2019, Guinness Nigeria made it to the topmost 25 companies rated to be the most diverse and inclusive company to work for in Nigeria. So that means Guinness Nigeria is a very good prototype to admire and also to set as a litmus paper when it comes to diverse and inclusive company to work for, because they made it to the topmost 25 companies to work for that are diverse and inclusive in 2019. You can guess the number of companies that we have in Nigeria. Now Guinness Nigeria is sitting at the topmost 25 most diverse and inclusive company to work for. Well, that's something remarkable. But you might want to ask the question, what is Guinness Nigeria doing differently that could have earned them such a recognition and a landmark achievement? We're going to be sharing that in a jiffy. So let us take a look at a couple of things that Guinness Nigeria is doing differently that have earned them this recognition amongst all the companies that we have in Nigeria. Let us take a look at a couple of things that Guinness Nigeria as a company are doing differently that endorses them and was one of the most inclusive companies to work for. But just before I do that, let me take this break. I'll be right back. Today is a good day. A good day to take a walk. A good day to reach for your goals. A good day to finish reading that book. A good day to connect with your friends while doing the things you love. A good day to shoot your shot. A good day to enjoy life to the fullest with Malta Guinness. Malta Guinness. Enjoy a world of good. You're welcome back from that break. We're still here analyzing and spotlighting a very noble cause that Guinness Nigeria is presently championing.
And I've just mentioned to you that in 2019, Guinness Nigeria was rated amongst the top most 25 most diverse and inclusive company to work for in Nigeria. So right about now, we're going to be taking a look at a couple of things that Guinness Nigeria is doing differently that endorses them as one of the most inclusive companies to work for. Don't forget that I mentioned it to us that when we're talking about an inclusive company, it talks about a company that gives equal opportunity, brings all and sundry, men and women, short and tall, dark and fair, that brings all kind of people, bring them on board to exercise their prowess. So when we're talking about an inclusive company, we're talking about a company that does not put into consideration the differences in our color, in our race, in our ethnic, in our gender. That's what it means to be an inclusive company. So one of the things that Guinness Nigeria is doing differently is that, do you know that 45% of the board of Guinness Nigeria are made up of women? So women currently make up the 45% of the board, including a female board chair. That's remarkable. So in layman terms, you can say that 45% of the leadership team of Guinness Nigeria that we know so well are women. 45%, a whooping 45% of the leadership team of an organization as Guinness Nigeria are made up of women. That's very beautiful. Yeah, very beautiful. Yes, I think that is very impressive if you ask me. That puts their male counterpart on the 55%. That's very adorable. So Guinness Nigeria is saying that let us run an inclusive company where we can give women the equal opportunity to put what they have to table. So 45% of the board are made up of women, 45% of the leadership team. That's very wonderful. In some organization, they could only be fair enough to have a woman on the board, just to make them feel less. But here is creating a synthetic balance that the women and the men alike can be on the board. So if you want to know what Guinness Nigeria is doing differently that is earning them that recognition, you want to try that out. 45% of your board, make them women. Another thing that is very impressive that Guinness Nigeria is doing differently, that have earned them the recognition and the endorsement, is that when a woman is pregnant, she's full of anxiety, she's timid, she's afraid. What if I come back to work and somebody else has taken my job? While I'm trying to win my child at home, what if somebody else have taken my job? A lot of women, after going on their maternity leave only to come back to their job to find out that they have been demoted, somebody else is already doing their job. But with Guinness Nigeria, do you know that there is a 26 weeks fully paid maternity leave for female employees? Yeah. I know you want to scream, you want to shout. Yeah, that's 26 weeks. That's about 6 months. That's about 6 months. So while you're staying back at home for about 6 months, winning your child, Guinness Nigeria is giving you your salary on full rate of pay. Some company will say that, you're not working for us, you're only at home winning your child. So maybe we can be generous to give you 50% of your take home. But yeah, it's no. Guinness Nigeria is giving women 26-week fully paid maternity leave, full rate of pay, while they are winning their child. Guinness Nigeria wants the women, their female employees, to raise strong kids and also to come back to their offices and their work better and stronger. Imagine bringing a woman back to work after all the stress of labor for just a month. All her strength and vigor is not back yet. But Guinness Nigeria is saying, all these women, let us give them the opportunity to catch up with their children, their newborn, win them, and also get back to work fully energetic to perform their duties.
So while you're staying at home for about 6 months, Guinness Nigeria is paying you your full salary at full rate of pay. I know the male counterpart are going to be jealous at this point in time, but what about us? We are responsible for putting them in that situation in the first place. Apparently, we're not arguing, we're not contesting that. So for the male contemporaries, for their male counterpart, Guinness Nigeria is giving them a full... Despite the fact that they are not the one carrying the child, but Guinness Nigeria is giving the male employees 4 weeks opportunity to go be with their wives and their newborn. Full rate of pay. So while the women get 26 weeks fully paid maternity, the male employees also get 4 weeks paternity leave at full rate of pay. That gives them the ample opportunity to help their wife and also to get acquainted with their newborn. So for a full month, you are home and you have to do nothing and you get your full rate of pay at the end of the 1 month. There's no doubt any company putting such welfare of their employees into consideration will always make it to the top and to the topmost rankings. So apart from this, there is also a well-embedded flexible working policy that takes into account the employee circumstances. So that is to say that Guinness Nigeria creates an enabling environment for employees to accommodate whatever circumstance that could come up in their line of duty. So the working policy is so flexible that it takes into account that circumstances of their employees can change at any time. So the working environment is so flexible in such a way that it accommodates whatever circumstances that could come up in the line of duty. So this is another thing that have earned Guinness Nigeria that landmark achievement. Recently, Guinness Nigeria has also been advocating for a change in labor against women working on the night shift. Do you know how inhumane it is when some companies put women, even nursing mothers, on the night shift and put them at such working hours of productivity at night? Guinness Nigeria is saying that we need to review this law. No, we can't continue like that. No. That cannot continue. So Guinness Nigeria has been taking this fight from their company. Other companies, you want you to come and borrow a relief from us, borrow a cue from us. We can be your mirror. Look at what we are doing differently here. And look at the result it is given. So you cannot continue to use the women like this. We cannot continue. We need to change the labor against women that are working the night shift. Aside that, what else is Guinness Nigeria doing? Let me take this break. I'll be right back. My brothers, I greet you. Ha! Uche, have you lost respect for tradition? How can you reach for the garden egg when there are elders who have not been served? Brother, is it not just garden egg? Just garden egg, you say? Being the head of the family is no easy task. It's in moments like this I turn to my Dubik malt, made with the respect and honor for tradition we all hold dear. Dubik malt is a drink for any moment. Dubik malt, crown the moment.
Welcome back. Yes, we've been reviewing some of the things that Guinness Nigeria is doing differently that have earned them such endorsement and recognition. So I've mentioned that Guinness Nigeria has also been advocating for change in the labor against women working the night shift. Honestly, putting all of this together, I think it is a very impressive stuff from Guinness Nigeria, and I hope that most companies in Nigeria, if not all, will learn a thing or two about the diversity and inclusion that Guinness Nigeria is running and how it brings about a safe and conducive working environment for everybody. So Guinness Nigeria is saying that we need to change the narratives. We need to give the women equal opportunity. In some companies, there's a pinnacle to what a woman can aspire to be. So once you get there, they tell you whatever falls outside that rank belongs to the men. Can you imagine relegating a woman just because of her gender? Whereas over the years, women have proven to be better managers of resources. So Guinness Nigeria is saying, we have been trying it with our company and it's working for us. We have 45% of our leadership team made up of women, and they have been so useful to us. And they have been the brain behind all the achievement we've been recording over the years. Other companies, you need to borrow relief from us. You need to stop putting your women in the background. Give them an enabling environment, equal opportunity as their male counterpart to thrive, to put their prowess to good use and see the productivity for yourself. So we must stop seeing women less of what they are. We must stop seeing them. We need to stop all the narratives that we grew up or were bred with. We need to break all the stereotypes around the work environment. I open the phone lines to entertain one or two calls. What do you have to say about this cause that Guinness Nigeria is championing? Do you share their opinion? Do you think the cause is the right one? You can register your opinion. The phone lines to call at 07055,000 949. 07055,000 949. Or better still, 08097,000 949. 08097,000 949. If you are listening outside Nigeria, you can call on +234 9062,000 949 +234 9062 000 949. So what do you think about the cause that Guinness Nigeria is championing, or about creating an inclusive and diverse company to work for in Nigeria? The phone lines are buzzing, but just before I start picking your calls, let me also remind you that Guinness Nigeria started with a man in the mirror. What do I mean by this? They are not preaching what they cannot live by. They are now preaching this cause after they have started with their very company, and they have seen the exploits that this new cause of humanity, of breaking all stereotypes around the workplace. So this initiative that Guinness Nigeria is championing is focused on providing empowerment to women and also girls via education. So Guinness Nigeria is not just doing all of this alone. They're making sure that all of this is achieved through empowerment to women and also giving the girl child education and all the sensitization on the enlightenment they need. Don't allow anybody to see you less of yourself. You can be what you want to be. You can reach your full potential.
Yes, you can reach out to your dreams and your aspiration. You can be just anything you have set out to be. So do not allow anybody to see you for less of who you are. Guinness Nigeria is saying that we need to break all the stereotypes around the workplace. We need to make the workplace more conducive. We need to make the working environment more conducive for everybody to put in their best. If you give the women the opportunity and the men the enabling environment without putting too much attention on where they are different, their color, their height, their gender, we will have a better working environment. That's the course. So every company that is listening presently to this, we need to borrow. We need to start imitating. Yes, we need to imitate Guinness Nigeria, or even probably emulate. We need to imitate, or even probably, if it is in your power, to emulate Guinness Nigeria. We can change the narratives. We can change all these bad stereotypes. We can make the world a better place. And it begins with each and every one of us. So let us change the narratives that we have been bred with, the narratives that we grew up to. We need to change all of that. We cannot continue like this. Yes, we need to change this status quo. Yeah, we need to change it. It is long overdue. Yes, we need to change the status quo. Guinness Nigeria is saying that women, men alike, everybody in the work environment is capable and they can be just as productive as any other person once they are given an equal opportunity and enabling environment to thrive. Till another time, I wish we all can borrow a relief from Guinness Nigeria and start making the world a better place.